Yorùbá ronú àìfetémétè àìfèrèmérò ló ń pa wá kú tá a bá ṣe ra wa lọ́kàn àbákẹ́ṣẹ́ járí ṣe bí ìkan parapọ̀ ló ṣe ń mọ́lé ìran Ádámù pawọ́pọ̀ wọn mògiri àwọn èrùn wọn parapọ̀ wọn màgìyàn kí ló dé kí ló ṣe ẹjá parapọ̀ ìran Yorùbá ká lè mókè ká mọ́ ṣìṣe èdè àìyedè tó ń bẹ láàrin Yorùbá fọ́jọ́ pípẹ́ ó tọ́ ó yẹ ká ronú lórí ẹ̀kọ́ mọ́dìkàyà ìwọ ọ̀dàlẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ dúkìá òun jà ìníláárí ó ti rẹ́sẹ̀ tilẹ̀ nínú ìran wa má tómi má jù mí òun ọ̀tẹ̀ tó gbóná ló ń kó wa nífàsọnù Yorùbá ronú ẹ jẹ́ ronú wò kẹ́ pìwàdà nítorí pé òníkọ́lẹ̀ tí ń gbórin ọgbọ́n tẹ̀ fi ṣe ti pa àìmọye ọ̀mọ̀ràn ló ti sin wa nígbẹ́rẹ́ pẹ̀lú ìkìlọ̀ pàtàkì tẹ́ bá wá gbọ́ tẹ́lẹ̀ òní gbà ẹ̀ níjà rọ́wọ́ mú ẹ̀bẹ̀ lèmi ó bẹ̀ yín o torí pé bẹ̀ ní tòṣìkà abímọ nífẹ̀ẹ́ ó ń kó sùnmọ̀ mí wálé ó ń dálá ìmọ̀ kan fi ń ṣera rẹ̀ ó pọ̀ ju ohun tí wọ́n fi ń ṣe awúbí lọ ìran ọlọ́gbọ́n ni wá agbédè amòye àgbékalẹ̀ ọ̀rọ̀ ó tún yé wa lọ́nà tó pọ̀ ibi tó wá yẹ ká bọ́gbọ́n bá a bá ti ń bá wèrè níbẹ̀ ìfòyà ní já sí fún gbogbo ẹ̀ ń bá ronú wò kó ṣèpinnu ẹ̀yà ajá pinnu tó tọ́ ká lè rí tiwa ṣe a fẹ́ pín a fẹ́ yàtọ̀ ọ̀rọ̀ ẹ̀gàn lásán ẹja mójútó ń tọ́ wà nílẹ̀ bẹ́rù bá fẹ́ dọmọ gbogbo ọ̀rọ̀ ni ó dàjọ́ sọ bá a bá fẹ́ pín dandan ní kákọ́ gbọ́ra wáyé gidigidi àwọn agbẹ̀yìn bẹ́bọ jẹ́ àwọn aṣèbàjẹ́ ọ̀dàlẹ̀ balẹ̀ kú àwọn asọ̀rọ̀ ànádìbà míì kójú tó mọ́ wọn ti pọ̀jù láàrin wa ó di dandan kákọ́ mójútó rú wọn tá a bá fi wọn lẹ̀ láì mójútó wọn ó ṣe kísà nínú ọ̀rọ̀ ẹ jẹ́ ká ronú ìran Yorùbá ká ti dókè ó mọ́ dì nira ká má torí ọ̀rọ̀ òṣèlú kí gbogbo ọ̀rẹ́ àbínibí ó dọ̀tá ọ̀run ọgbẹ́ bọ́ ìṣọ̀kan wa ó ṣe kókó ẹ jẹ́ ká máa bára wa ṣe kẹ́ni ká ti gbọ́ ìran Yorùbá wípé ojoojúmọ́ la fi ń múra wa ní yàbíyàtàn bí gbogbo ẹbí bá ń sarajọ títúkálẹ̀ bíi tiwa kọlọ̀ràn sí ìwà bí irú èyí ò sí lọ́wọ́ Haúsá ọmọ Yíbò wọn fìmọ̀ ṣọ̀kan kí ló dé kí ló ṣe kí ní í ṣe wá ìran Yorùbá tá a fi fojoojúmọ́ jara wa lógun èpè ìdílé nírú èyí ni àbégún ìran àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ arójú orí gbé wá sípò àfìwà tàbùkù ṣe bẹ́ẹ̀ lọ́gbọ́n lórí kí ní ṣe tẹ́ ẹ̀múyè mọ́gbọ́n ẹ ṣe gírí ẹ fura ká ṣe bó ti yẹ ìtàn tọ́mọ aládé ń kọ sílẹ̀ kankan ìtàn ìdùnnú kọ́ ẹ jẹ́ ká ronú wò ká má dèrò ẹ̀yìn sísun ọ̀dà wíwí ọ̀dà gbogbo igi tó bá ti sunwọ̀n ní Yorùbá sọ pé kì í pẹ́ nígbó ṣe bí ẹ̀rọ òwe ìka àti tapani tá a fi ń ṣe ra wa ìran wa lolú fúnláwó lọ́wọ́ àwàlàwà labíọ́lá ọgbọ́n kúkú ń bẹ lórí wa èèyàn sì wà ṣùgbọ́n gbogbo igi tó bá ti tọ́ nínú igbó tí wá a kì í jẹ́ kí wọ́n tọ́jọ́ Bọ́lá Tinubu tún ti dé gbogbo awubi wọ́n ti gbé gbá ariwo ìgbà àti Bọ́lá Tinubu ń jìjà òṣèlú tí ń sapá píkélẹ̀ yóò lè da gbogbo yín pátá lẹ́rí ribiribi tó gbéṣe kó tó di bàbá ìpìlẹ̀ rere tó fi sílẹ̀ lọ́jọ́ sí ló jẹ́ kẹ́bí èwo gba ilẹ̀ orílẹ̀-èdè ogun ní ṣi ní mú èpè kìí ṣi nípa gbogbo òwò àbàjẹ́ tí ẹ ti ń hù kankan kan ò ní láárí ń bẹ ní Tinubu ọ̀tẹ́kọ̀tẹ́ lọ́jọ́ sí nínú lọ́kọ bídíkìtù ọ̀dí ìkáyé aríyànmọ́sá akọ̀ ọmọ́sojo ariwo ọlá olówó ọba ní dáriwo mọ́ni Adékúnlé Àkànbí alébí oṣù má farasin aṣíwájú ti dàràbà nínú olóṣèlú kò ṣe é rí fín eegun bí yín ó ṣọ̀wọ́n lágbárí bí wọ́n á pè olórí ju olórí lọ Bọ́lá Tinubu láṣíwájú rere tó kóore bá tilé tó kó ọ̀gá làgá máa jẹ́ lọ́jọ́kọjọ́ tá a bá yọwọ́ àwọn pẹ̀gànpẹ̀gàn Tinubu gbéjì tí gbé òṣèlú wọ̀ ló wá gbogbo yín lẹ́jọ́ àbẹ́ òjò gbogbo abínú ẹni tí í ṣe gbólóore àwọn àlùsí èèyàn tí kọrin náà sí à erin wá ń lọ lóko àgbẹ̀ ń tàka bàbá ta ló fẹ́ fọkọ́ perin àǹjù wọn kò ṣe é wí lẹ́jọ́ kílẹ̀ wípé Bọ́lá Tinubu ṣe gan-an ìjà lára tí ọ̀tán bọ̀rọ̀bọ̀rọ̀ akúnbàjẹ́ òlódó gbogbo ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ìgbẹ́ ẹbọ ààlà ló lè foko ọ̀lẹ́ hàn ẹwọ́ṣẹ́ rere tásíwájú ṣe sílẹ̀ tẹ́nìkan kan ò lélé bá ìpìlẹ̀ rere ló fi lélẹ̀ nígbà gbogbo àwa wí tán gbogbo aláburú wọn ń dáná bí àwọn òṣìkà èèyàn wọn ń di rìgímọ̀ àrà ń dẹ́kun tí ọ̀bá jọjú ẹbí kọ́mọ ológin ni ó dá ti ẹ̀ka wòran làbìlàbìjò rí ẹ̀ òní tẹ́gbẹ́ bí wọ́n bá lógún ọdún ọjọ́ kan lòtítọ́ sì pa gbogbo awubi tí ń jíjó bọ́bá ya kọ́ya orí pẹ́ àwọn aṣíwèrè wọn gbàgbé Tinubu gbẹ́ wọn léyìn tán wọ́n fi yín gé baba jẹ́ gbàmí wọ́n dolórí burúkú kalẹ̀ lórílẹ̀-èdè
yọ bá ní tìbí ti rán ọlẹ́ni tí bá ní bá o à ń ṣe ni lóde kó ti lé. ẹ fi Tinubu sílẹ̀ kó ṣèjọba. bá a bá ń sunkún ó yẹ ká mọ̀ ríran. ta gan lẹ fẹ́ fi gbé Tinubu nínú olóṣèlú àsìkò yìí ná? ẹ̀sìnmi agbájá ẹni Olúgbọ́lá fún lọ́lá yẹ. ẹyẹ torí ìwà ọ̀bàyéjẹ́ ẹyẹ fi kó wa nífàsọnù. má fòyà mọ́ mi kan Tinubu Àkànbí bìrìbìrì tó kún ṣe kò lè pé kẹjọ mọ́ sùn nígbà kankan asòfarala ti kọ̀ǹkọ̀ tó bá ti délé odò. Tinubu bí wọn òyìn ọ́ bá àlà òyìn ọ́ fún Olúwa ọba ní sanjọ́ oore. ìpadàbọ̀ òṣìkà lọ́wọ́ Yárábì ni ó jìyà. tí wọ́n bá béèrè pé ta ló kọrin ewì lórí ìran wa kẹ́ ẹ wípé Adébímpé ni. èmi ọmọ Kẹ́hìndé Èjìrẹ́ ló máa ń forin ewì kìlọ̀ wà.